lórí ti ọ̀rọ̀ Olúwo ni ẹni kò wọ ìpè bí. Wàhálà ta nínú. Ẹ mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá ẹni tí wọ́n bá fi jọba ó ní láti wọ ìpè bí. Kì í ṣe pé ọ̀wọ̀ pàápàá kò ṣe pé ni. Ó níye ìjọ tó yóò pè ń bẹ kó tó máa bẹ́ kiri lóru. Ní ìsìn wọn lọ sọ pé òun ò mu igbó mọ́, òun ò mu kókè mọ́. Nígbà ìyàwó ẹ̀ sì pariwo tako mú tó tún ya fọ́tò ètò tí ń wégbó ọ wà nù òwe yìí. Kò dínà ẹ̀ níbi ọdún mẹ́wàá tí a ti ń fi ẹ̀sùn kàn. Ẹ̀ǹtà tó burú jù náà ni pé ìwà ọ̀tẹ̀, ìwà àbàjẹ́ tí bá gbogbo yẹn jẹ́ ẹ bá níbẹ̀ kọ́lọ́ ń bá ní yí padà kó mọ́ hu ọ̀tá. Irú Ọọ̀ni Ifẹ̀ tó lọ bá wọn Ọọ̀ni ràn lọ́pọ̀, bàbá Ọọ̀ni tún ràn lọ́pọ̀. Ọọ̀ni wà náà àti ọ̀dàn owó bó sì joyè. Ẹni bàbá Arẹ́gbẹ́ ni wọ́n mú Olúwo wá fún yín. Òun ló pè mí pé kí n jọ kí n fi Olúwo jẹ. Kò sí nǹkan méjì tó dìjà èmi rẹ̀. Ó fojú olórí gógì ó sì ń jìyà rẹ̀ ní ẹ máa ó ti tẹ́ lágbàáyé. Ó dà bàbá pẹ̀lú onírúurú ẹ̀sùn tí wọ́n fi kan ọba Olúwo ǹjẹ́ ó wà pè bí? Kò wọ́ o. Mo lérò wípé kí èèyàn tó jọba ní ilẹ̀ Yorùbá wọ́n á dífá. Ṣé wọ́n á dí tí wo ni? Àní gómìnà ló ní òun fẹ́ fi jọba òun fẹ́ fi tán ọ̀ràn.